Wonder shall never end o, my country people. WUNMi and mama mohbad don enter one canoe as mohbad private autopsy began. No be small matter o, water don pass fufu for this mama mohbad and WUNMi mohbad girlfriend. I will drop the audio with you guys so that you all understand what I'm talking about. But before that, please hit on the subscribe button to subscribe to this channel if you are new in this channel. Turn on the bell icon to get notified on time whenever I publish any latest video. For all those watching my videos on a daily basis and my returning subscribers, una well done. God will continually bless you. At this junction, let's move. So ṣe ló dẹ̀ ń lérí fún lọ́n lérí níwájú wa pé kò sí nǹkan tán lè ṣe wípé tóun bá sọ pé òun ò ní ṣe DNA òun ò ní ṣe pé kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe fóun pé òun ni òun lọ́mọ òun. So ó dẹ̀ ń sọ fún wa pé ká máa ń ṣe kàtàkàtà ká máa ń ṣe kìtìkìtì ká máa sá káàkiri wípé tó bá pẹ́ tó bá yá wípé ojú wa máa já pé nǹkan tá fẹ́ nǹkan tí ọwọ́ ojú wa ń wá ó ní ojú wa máa rí. So bó ṣàṣe ń lérí fún ọ̀rẹ́ ènìyàn ò ní court kò pẹ́ ní bá ṣe parí court ní kí náà porúkọ woman yẹn màmá yẹn bá gbọ̀ndé látẹ̀yìn ló ní òun lọ́rọ̀ tó ń fẹ́ sọ. George wa ní ó lọ́rọ̀ tó fẹ́ sọ tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ ṣe bó ní lọ́ọ̀yà lọ́ọ̀yà ẹ ló yẹ kó sọ fún pé kó wá bá ẹ sọ̀rọ̀ tí o fẹ́ sọ náà. George wa ní kí lọ́ọ̀yà ẹ kó dìde pé ṣó mọ̀ rí ó lóun mọ̀ rí. George wa ní kí lọ́ọ̀yà ẹ pé tọ̀ pé kí nìkan tó fẹ́ sọ. Lọ́ọ̀yà wa ní pé òun fẹ́ kó gbọ́ látẹnu ẹṣin ni pé I want the judge to hear from the horse's mouth. George wa ní pé ẹ̀yin téèyàn ti gbà yín àṣàgbẹjọ́rò ó yẹ kẹ́ mọ court procedure náà. Ó wá ní òkè pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ bẹ́ríà ni wọ́n fẹ́ sọ wípé òun àti ìyàwó ọmọ òun àwọn ti sọ̀rọ̀ àwọn dẹ̀ ti agree wípé káwọn lọ ṣe bẹ́ríà nígbàtí gọ́ọ̀mẹ̀ntì ti ṣe autopsy. So George wa dìde ni George wa ní pé wípé ẹwà ń court látàárọ̀ ẹ̀dẹ̀ gbọ́ pé a ti grant private autopsy wípé ṣé nígbà tán bá lọ sìnkú pé báwo la ṣe fẹ́ ṣe private autopsy. Ìyá yẹn wá ní pé ṣèmọ́ ti ṣe lẹ́ẹ̀kan pé èwo náà tó fẹ́ tún ṣe. Bí èyí olóbìnrin ṣe dìde nìyẹn pé òun ò fẹ́ kán máa ṣá ọkọ òun ní àáké àti àdá lójoojúmọ́ wípé òun fẹ́ bẹ àwọn court wípé customary marriage lòun ṣe pé òun dẹ̀ ní right láti demand wípé kán lọ sin ọkọ òun. So kí woman lawyer kan ìgbà náà jẹ nìyẹn bó ṣe dìde nìyẹn woman yẹn ló ṣàwá disgrace wọn at the end of the day pé idiot ni wọ́n wípé wọn dẹ̀ lójú tì wípé báwo ni ìyàwó àti ìyá wọ́n ṣe máa ń lẹ̀dí àpòpọ̀ tó máa ń wá court wípé ṣé wọ́n mọ̀ pé ẹni tó kú pé ṣó ní bàbá ni pé tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ sìnkú nísìnyí báyìí pé ṣé àwọn ni àṣẹ tọ́ sí lẹ́tọ̀ọ́ láti máa sọ pé àwọn fẹ́ sìnkú pé ẹni tó lọ wọ́n gọ́ pé wá tí ò bá agree pẹ̀lú nǹkan tó ń sọ pé ṣé wọ́n lè lọ sìnkú lẹ́yìn ẹ̀ ni. So woman yẹn disgrace wọn ó disgrace wọn dáadáa ló wá ní pé kán padà sílé kán lọ tún lé wọn tù pé disgrace náà wá fúnra wọn pé ọ̀rọ̀ tán gbé wá court yẹn pé ìtìjú àti disgrace òun náà wá fúnra wọn ní court wípé òun máa advice wọn kán padà sílé kán lọ tún lé wọn tò. So bí George ṣe gbà lẹ́nu madam lawyer yẹn nìyẹn tó wá sọ fún wọn pé táwọn bá tiẹ̀ máa sìnkú ó máa di after second autopsy. Bá bá dẹ̀ máa sìnkú after second autopsy ó dìgbà tí bàbá bá fọwọ́ sí. Tí bàbá ò bá dẹ̀ ti fọwọ́ sí kán gbàgbé ẹ̀ pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. So. Kọ́ọ̀tù nìyẹn o ọmọ yẹn ń lérí gan o èmi ò wá mọ nǹkan tó desire. George yẹn ló sọ bẹ́ẹ̀ pé táwọn ò bá parí second autopsy wọn
wọn lè ṣe ìsìnkú kankan o wípé táwọn bá dẹ̀ parí second autopsy gan tí bàbá ò bá fọwọ́ sí pé kán lọ sìnkú pé wọ́n kàn ń ṣeré ni pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ so báwọn méjì wọ́n chátà mọ́ bọ́ọ̀sì wa o wọ́n kọ́ àwọn èèyàn wa o wọ́n fẹ́ wá máa sunkún àwọn ọlọ́pàá ló lé wọn dànù pé ilé kóòtù ń ṣe ilé ẹjọ́ tán ti máa ń sunkún sọ́mù yẹn ni pé ó ṣà ń lérí pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o pé òun ò ní ṣe autopsy o pé nǹkan tó ń bá fẹ́ ṣe kán lọ ṣe òun ò ní ṣe DNA ó lérí fọ́rẹ̀ ẹ mọ̀ pé mi jókòó sẹ́yìn ẹ̀wọ̀n dẹ̀ mọ ibi tẹ́mi belong sí gbogbo nǹkan tó sọ fọ́rẹ̀ pátápátá àǹtí ẹ̀ ni àbúrò màmá ẹ̀ ni ó ní pé wọ́n ń sọ̀rọ̀ káàkiri pé òun bọ́kùnrin sùn káàkiri pé wọn dẹ̀ lè tọ́ka sáwọn ọkùnrin tó ń bá sùn wọ́n ń parọ́ mọ́ òun wọ́n ń ṣe kinní kan ó ṣà ń ṣépè ó ṣà ń lérí fọ́rẹ̀ pé òun máa bá wọn fà á débi tán máa fà á dé èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ mọ̀ dáadáa tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi nínú court tó lè jẹ́rìí sí gbogbo nǹkan tí mo ń sọ yìí èmi ò tẹ́ mọ̀ pé òun ló jókòó ẹni yẹn ló sọ fún mi pé òun ni tó lè testify sí màá ní pé kó wá join passport yín tó bá da lẹ́tà bá dàbújá pé kó wá sọ dáadáa fún yín because òun ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo nǹkan tó ń sọ kó tó di kó wá carry me along kémi náà tó wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ nǹkan tó ń sọ bọ̀ ó ṣà ń lérí gan ó lè máa bá wọn fà á pé ẹ máa gbà wípé èèyàn wà lábẹ́ ọ̀run so bó ṣàṣe wọ́n ṣe kóra wọn jáde nìyẹn o. comrade ó sọ ti fi ẹ even ká ṣe autopsy tán ká ṣe toxicology tán pẹ̀lú wọ́n mọ̀ tán fún wa tí wọ́n mọ̀ ti yẹn. àṣírí tèmi fẹ́ sọ fún yín jẹ́rí ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín àwọn pípù yẹn wọ́n gbẹ́kẹ̀lé nǹkan kan o wọ́n gbẹ́kẹ̀lé nǹkan kan ẹ má yẹ ká tanra wa o wọ́n gbẹ́kẹ̀lé nǹkan kan àwa ní ká lọ ṣe kí ni ká lọ wọ ṣòkòtò wa dáadáa àṣírí kan tú sí wa lọ́wọ́ láàárọ̀ ọjọ́ àwa jókòó à ń rò wò pé báwo ni orú nǹkan báyìí ṣe lè máa ṣẹlẹ̀ kó dẹ̀ jẹ́ pé àtọwọ́ state government ni kìíní yìí ti ń wá nǹkan tí àṣírí táyà àwọn èèyàn tó wà ní state government náà dẹ̀ wá tú sí wa lọ́wọ́ exactly bá ṣe dé court tá a parí court báyìí nǹkan tó ń sọ gẹ́lẹ́ fún wa ní state government bẹ́ẹ̀ náà dẹ̀ ní gẹ̀yẹn àti màmá yẹn bọ́dẹ̀ ṣe wọlé dé nìyẹn ibi tí mo wà tí mo jòkó sí ọlọ́ngbọ́n ẹ̀rù bà mí àyà mi ń já ẹsẹ̀ mi ń gbọ̀n. So, according to the audio you just listened, Mama Mohbad Abosede and WUNMi Mohbad wife connive, saying that since the first Mohbad autopsy result is inconclusive, there should be no any need for another private autopsy because they wouldn't like to see Mohbad's body butchered again. Guys, this is unbelievable. Una see the reason why everyone is seeing WUNMi as the prime suspect of what kpai Mohbad. How can she make such statement after the long run the world are running to see the root of what kpai Mohbad? They even added that ever since Mohbad's elder sister witnessed the first Mohbad autopsy, she has not been talking to his father, Mr. Aloba Joseph. Well, nobody know what that one mean. For this case of Mohbad, WUNMi and Mama Mohbad got a lot to answer. Thank you very much for watching this particular video. Feel free to say what you think about this particular video at the comment section. Justice for Mohbad.